Sir, kí ni orúkọ equipment yìí? Equipment yìí ni pé eléyìí bó ṣe wà yín sí ni òun ni a fi mọ́ tú tank fún fuel pump swammer tank so òun la fi ń tú. Ṣé ó wúlò nínú mechanical workshop sir? Kódà ó wúlò jù bẹ́ẹ̀ lọ kódà bẹ́ẹ̀ bá lè fún mi lélẹ̀ gan kí n máa mú lọ gan ní mi máa dùn gidi gan ní pàápàá torí mo máa fàní tí kìíní ṣe nínú fún mechanic oníṣòwò gidi gan ó wù mí gan tẹ́ bá lè fún mi lélẹ̀ gan sef màá dẹ̀ fi ròyìn káàkiri pé àwọn company kan wà tí wọ́n ń lo kíní gidi gan tí wọ́n ń ta ó dẹ̀ wá ṣe pa so àwọn wù mí gidi gan tẹ́ bá lè fún mi lélẹ̀ gan mi ṣe fún yín mọ́ gan sef bó ṣe wá wà. Kí ni orúkọ tool tí mo mú dání? Spanner tí mo dání gẹ́gẹ́ bí àwa ṣe mọ̀ sí òun ni tank cover spanner. Kí ni nǹkan tí wọ́n fi ń ṣe nínú mechanical workshop? Nǹkan tó wúlò fún ni pé tí a bá fẹ́ yọ pump nínú tank láti tú cover náà tí wọ́n fi di orí ẹ̀yìn òun la máa fi lò fún gẹ́gẹ́ bí irinṣẹ́ spanner. Ẹ wo equipment yìí dáadáa. Kí ni nǹkan tí wọ́n fi ń ṣe? A fi ń tú tí wọ́n bá fẹ́ change pump ó jẹ́ cover tank òun ni wọ́n máa lo irinṣẹ́ tí wọ́n máa fi tú. So àwọn mechanic wọ́n nílò irinṣẹ́ yìí dáadáa. A fi ṣísù fi tú kíní yẹn eléyìí ó wà yìí sí láti fi lè tú kíní cover tank yẹn.